Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. And Jésù lógo. Ògo yín ọ̀màdá tó. First Sunday in the month of August. Ẹ jẹ́ ká yìn Jésù lógo. God bless you, sir. God bless you, ma. Mo kí gbogbo ibi ẹ ṣe ń wọlé bọ̀. I say happy first Sunday to you all. Lion of the tribe of Judah, King in His majesty, ruler of the universe, I tremble at your feet. Lion of the tribe of Judah. God bless you, sir. King in His majesty. Mo kí gbogbo ibi ẹ ṣe ń wọlé bọ̀ yìí. Ruler of the universe. God bless you, Sister Timmy. Mr. Yodele Solomon, God bless you, sir. You are welcome. Steve Tolex, you are welcome. Omojola Joke Ade, you are welcome, ma. Ayobami Salako, you are welcome. Sister Buki Akiyemi, you are welcome. Sister Dave Mercy, God bless you, ma. You are welcome. I want you to begin to say that word too. Worthy of my praise. Oh, God, you love. You are worthy. Gbogbo ọba lọ. Ìjọba níbi gbogbo olórí ayé. Ìsàlẹ̀ ilẹ̀. Aláìní pẹ̀lú. You are worthy. You are worthy. You are worthy. Hey, of my praise. You are worthy. You are worthy. Ẹ máa pè àwọn èèyàn wa wọlé o. Ọ̀dá ọ̀run àtayé pẹ̀lú ara ọ̀tọ̀. Ẹbọ mi àjíṣà ìjìtọ́lá. Mo gbóṣùbà fógo ràbàdè. Ìbẹ̀rẹ̀ ògo. Àárín ògo. Olóhùn kọ́gun ògo ìgbẹ̀yìn ògo. Ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀. Kábíyèsí o. Ó ṣe kábíyèsí o. Ará ayé kọ́ba ní kábíyèsí. Wọ́n ní kádẹ́gbẹ́ lórí kí bàtà pẹ́lẹ́sẹ̀. Ìwọ nìkan ní kábíyèsí. Oh my God. Ẹ jẹ́ àjọ yìí. I want you to worship God wherever you may be. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́lẹ́sẹ̀. Ṣáde táwọn ọmọ ọgbà tó dé sórí rẹ̀. Ṣé bàtà tá ò mọ̀ gbà tó wẹsẹ̀? Ayérayé rú àwọn ọ̀run. Áńgẹ́lì kan ò mọ̀. Gbogbo àwọn tọ̀run júbà o. Ìwọ nìkan ni wọ́n bọ̀. Kí ló wá ṣe mí ṣayé mi o.
tí n ò ní máa bọ̀. Láì fà padà kí n má rí. Gba ògo, gba ògo àti ìwọ nìkan. You are worthy. Àgádà odò ẹ̀mí gbogbo èyí. Ayérayé o. Ọ̀pá kan wò kan yè. Ọba tí kẹ̀sí lórí. Gba ògo àtọ́lá, gba ògo àti ìwọ nìkan ló tọ́ sí. Mo ní ẹ àrà ọ̀tọ̀. God bless. I appreciate every one of you as you are coming online. I want you to begin to say something good to God. Emma, sorry, share it. Say, God, I worship you. Take absolute control. Take the grace. Monya. Hey. You are worthy. You are worthy of my praise. Hey. You are worthy of my praise. You are worthy. You are worthy of my praise. Oh my God. Blessed be your holy name. Ẹ ṣé. Ọlọ́run tí ò yí padà. A sọ pé ẹ ṣé. You are worthy to be glorified. My Redeemer. You are worthy to be praised. Ẹlẹ́rù ni. Olódùmarè. Òbánijà wá ohun tó nílé máa jẹ. The ancient of days, the lily of the valley, the bright and morning star, the Lord that he was, that he is and is to come. The ancient of days, the King of kings, ọba tó ń fọba jẹ tẹ́nikẹ́ni ò fi jẹ, olùràpadà gbogbo ẹ̀dá ènìyàn, Ọlọ́run tó dá wa ní àwòrán ara rẹ̀. Oh my God, when he wanted, he created everything with the authority. But when it is about time to create man, he said, come, let us create man in our own image. Blessed be your holy name. The first Sunday in the month of August, I looked back, I saw a lot of things that have happened. Sir, ma, you that you are watching online, you want to know your sir. Look from January to this moment. Hello, sir. Sir. A lot of people that you knew, one called they say hello. Have you heard about it? Kilo shele. One not cool. It has been the mercies of God. What is that thing that has been keeping you and I? It has been the mercy. It has been God's grace over our life. The Bible says, it is not of him that willeth or of him that runneth. It is of the Lord that showeth mercy. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìyàwó òdòkú, ọkọ òdòkú, àwọn ọmọ òdòkú. A gbé ọ̀gá olórí ọ̀fẹ́ jùlọ. Aṣíọlọ́ba, we say thank you. Blessed be your holy name. Ẹlẹ́rù nìyẹn ṣé tá a bá ti kú kò yí ọ nípò padà. Bẹ́ẹ̀ni. Bàbá tí kú kò ṣe kí ni kò yí Ọlọ́run nípò padà. Our living does not stop God from being God. Our dead God does not stop God from being God. Bẹ́ẹ̀ni nítorí a wà láyé la ṣe sọ pé ṣe nínú ayé wa láàárọ̀ Bàbá gba ọpẹ́ wa. Oh my God. Mo dẹ̀ ń gbọ́ àwọn oríkì Ọlọ́run. Mo mọ̀ bóyá ìwọ náà lóríkì tó lè pi Ọlọ́run láàárọ̀ yìí. First Sunday in the month of August. Let me tell you. Láyìn August, àwọn náà bàbà lọ nìyẹn o. That means it is left for in the next 4 months we are going to be rounding up 2020.
bẹ́ẹ̀ pẹ̀lú bí coronavirus ṣe wà, pẹ̀lú bí hunger virus ṣe wà, pẹ̀lú bí robbery virus ṣe wà, pẹ̀lú bí hypertension, oh my God, oríṣiríṣi virus, the Lord is keeping you and I in this kind of virus. Ẹlẹ́rù ni Olódùmarè, òbánikún yàtọ̀, òdebánilálejò wá ohun tó nílé máa jẹ, gbìngbìnìkì awo má ṣe gbé, oh my God, olùràpadà ọba mi, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé àìnípẹ̀kun, oh my God, kìnìún ẹ̀yà Judah, the tribe of the lion of the tribe of Judah, the bright and morning star, the lily of the valley, King of kings, òpómúléró, oh my God, òpómúléró mọ́jà àlìkàn, bàbá mi, oh my God, ọ̀bánilálejò wá ohun tó nílé máa jẹ, ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, January, February, March, April, May, June, July, and now August. It has been your grace. 8 months. Kì í ṣàwa náà o. Ẹ̀yin ni, mo ní ẹ̀yin ni. Lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn. Oh my God. Lẹ́yìn yín ẹ̀sà, mọ́mì tó bá jẹ́ babaláwo ló ṣe, tó bá jẹ́ àwa wòlíì ló dá ọ sí. Ibi tó o bá ti fuck up, a máa nípa èlò tó o bá ṣọ́ra. If you don't come and bow before us, I'm sorry, I will make sure I take away your life. Because you don't want your life to be taken away, wàá wá padà lọ, wàá máa sọ pé dáadé ẹ má bínú àná, ẹ má bínú ìjẹta. Ṣùgbọ́n Ọlọ́run tí ò fi ẹ̀mí rẹ lé wòlíì lọ́wọ́, Ọlọ́run tí ò fi ẹ̀mí rẹ lé aláàfáà lọ́wọ́, Ọlọ́run tí ò fi ẹ̀mí rẹ lé babaláwo lọ́wọ́, a gbé ọ̀gá Olódùmarè, a sọ wípé ẹ ṣé, a sọ wípé ẹ ṣé kí ni ẹ ṣé, olóore ọ̀fẹ́ jùlọ, ẹ̀yin náà ni o, ẹ̀yin náà ni o. Bẹ́ẹ̀ ni àmọye ẹni tó ríran jù wá lọ, àmọye ẹni tó jẹ́ wòlíì jù wá lọ, ṣùgbọ́n tí ikú ti pa lójijì. Ìwọ màdúà gbà, Ọlọ́run dẹ̀ dá ọ sí. Àwẹ̀ mélòó la lè gbà? Àwọn kan gba bíríbírí 21 days, ṣùgbọ́n yẹ́ẹ̀tì náà ogun mà tó padà borí wọn. A sọ wípé ẹ ṣé, Ọlọ́run tí ò yí padà, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run àwọn bàbá mi nínú Olúwa, Ọlọ́run wòlíì Olódùmarè, Ọlákúnlé Atẹ́wọ́gbọlá, àṣẹ ọ ní kábíyèsí nínú ayé àwọn tó ṣàmẹ́, bàbá gba ọpẹ́ wa. Oh my God. Àwọn tó wà mí bàbá ọba tẹ ṣàmì, ẹ̀yin tẹ́ wà online ẹjọ́ ẹ ṣàmì o. Ọlọ́run tí ò fi kú mú yín kúrò online. Bẹ́ẹ̀ni. Some people were on Facebook yesterday, but this morning it is their children that entered into their Facebook because mommy is no more alive, because daddy is no more alive. Àyàn lógo, Ọlọ́run òrùka padà, Ọlọ́run àwọn wòlíì yìí, Ọlọ́run bàbá mi Samuel Babátúndé òní, Ọlọ́run Timothy Olúwọlé Ọbádáre, Ọlọ́run wòlíì tó wọlé Olúwagbémiga òní, aṣọ́lọ́ba bàbá mímọ́ gba ọpẹ́ wa. Mo mọ̀ bóyá ẹjẹ́ akọrin yìí láàrin ìṣẹ́jú bíi 2 sí 3, àwa gbàdúrà, ṣùgbọ́n mo fẹ́ kó o gẹ́ẹ̀tì kìíní yẹn sí tòsí. Write your house address wherever you may be. I want you to write that out. Olúwa nígbà a fẹ́ gbàdúrà yẹn ní àárọ̀ yìí. Ogun tá a jọ ń gbélé tá a mọ̀ tó nípa ohun rere òní tilé wa jáde. Olúwa ló fẹ́ bí ogun yẹn wó. Ṣùgbọ́n kí a tó gbàdúrà yẹn, ẹ jẹ́ a yan ọba tó máa ṣiṣẹ́ àrà nínú ayé wa. Ẹ jẹ́ a yan ọba tó máa ṣiṣẹ́ ìyanu nínú ayé wa. Ó dára o, ẹ dára o, ẹ dára o, Ọlọ́run ẹ dára o. Ẹ dára o, Ọlọ́run ẹ dára. Ọlọ́run bàbá mi, wòlíì Ọlọ́run alààyè, bàbá mi òkóró Jésù, Ọlọ́run 1930, Ọlọ́run Babalọ́lá o, Ọlọ́run Oyèlámì o, Ọlọ́run Babájídé o, Ọlọ́run Ọ̀rẹ́kọ̀yà, Ọlọ́run Samuel òní, ẹ dára o, ẹ dára o, ẹ dára o, Ọlọ́run ẹ dára o, ẹ dára o, ẹ dára o, Ọlọ́run ẹ dára. Ọlọ́run 1930,
ọlọ́run òkóró Jésù, ọlọ́run Babalọ́lá o, ọlọ́run Samuel òní, ẹ dára o, ẹ dára o, ẹ dára o, ọlọ́run ẹ dára o. Ó tiẹ̀ lè sọ̀rọ̀ tiẹ̀. Ẹ dára o. Ìyìn yẹ ọlọ́run májẹ̀mú o. Ábà ògo yẹ ọlọ́run tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ borí gbogbo agbára láyé. Ọlọ́run ni ògo yẹ ọlọ́run tó bá máa jẹ̀mú mọ́. Èyí yẹ ọlọ́run máa jẹ̀mú o. Agbára rẹ borí gbogbo. Àwa ni ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa ni ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé torí àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn, àwọn mìíràn jẹ́wọ́ wípé Ọbàtálá lọ́lọ́run wọn, àwọn mìíràn jẹ́wọ́ wípé Ọya lọ́lọ́run wọn, ṣùgbọ́n ní tèmi èmi jẹ́wọ́ rẹ pé Jésù ìwọ lolúwa, àwa níyàn. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ àwa ìyàn Ọya bàbá mi lókè. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa, àníyàn o. Ẹ ṣé ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Mo ní pé ọlọ́run bàbá lọ. Ọlọ́run àwọn wòlíì o, mo ṣe bá a torí pé ẹ ń gbọ́ àdúrà láti January wá. Ó tiẹ̀ ti gbàgbọ́ sọ̀rọ̀ yẹn. Bàbá lọ́la o, torí pé mo ṣe bá a torí pé mo fẹ́ kọ́ máa bá mi share rẹ̀ báyìí o. Wàá máa share rẹ̀ ní 41 times. Ọlọ́run January, ọlọ́run February títí da August. Ọlọ́run Babalọ́lá o, mo ṣe bá o. Ọlọ́run Babájídé o, mo ṣe bá a torí pé ẹ ń gbọ́ àdúrà. Ọlọ́run bàbá o. Babájídé torí rẹ mo ṣe bá a torí lọ́lọ́lọ́ ti tẹ́lẹ̀ dára ló ti tẹ́lẹ̀ dára Jésù ẹ dára Olúwa ayé Ọya ìwọ ló péye. Ìwọ ní yíyá o, ìwọ ló péye o, Ọlọ́run ayọ̀, ìwọ ló péye o, ìwọ ní yíyá, ìwọ ló péye o. Ọlọ́run ìwọ ló péye o, ìwọ níyìn yẹn, ìwọ ló péye o. Ọlọ́run ayọ̀ ẹnìkan ṣàmì pẹ̀lú agbẹ́ àti àṣẹ tó gbé Jésù dìde.
oṣù kẹjọ yìí kó tó parí lórúkọ Jésù ìròyìn ayọ̀ máa tẹnu rẹ̀ jáde. Oh my God, Ọlọ́run bàbá mi sà ni mo fi gbàdúrà. Wòlíì Ọlọ́run alààyè wọ́n nípa wọ́n ṣèbà Ọlọ́run Samuel òní. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè ẹni ṣàmì. Oh my God, Ọlọ́run ọ̀kọ́rọ̀ Jésù, Ọlọ́run àwọn wòlíì òtítọ́ tí ò tẹríba fún ewé àti egbò. Ọlọ́run bàbá mi Samuel òní ni mo lò. Ọlọ́run ẹjọ́ yìí tó parí, áńgẹ́lì ìròyìn ayọ̀ lórúkọ Jésù ó máa gbénu ilé rẹ. Mo ní áńgẹ́lì ìròyìn ayọ̀ sà lórúkọ Jésù ó máa wọlé rẹ. Mo ní áńgẹ́lì ìròyìn ayọ̀ ó máa wọlé rẹ. Mo ní áńgẹ́lì ìròyìn ayọ̀ lórúkọ Jésù ó máa wọlé rẹ. Ẹ jẹ́ a yin Ọlọ́run yẹn. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé o ò jẹ́ káyé bí ọ̀tá ṣe fẹ́ orí. Oh my God, bóyá kí n lè máa bá àwọn tó wà online sọ̀rọ̀ yín tẹ́ wà nígbà dà pé ọ̀nà yín jìn. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́. Oh Lord, I thank you. You did not allow my life to be according to what my enemy wants it to be. Ìwọ ló mọ̀ sà, ọ̀tá ti ya plan kan fún ẹ, Ọlọ́run ní òjò ṣẹlẹ̀. The enemy already drew a plan for your life, but it is the mercy of God that does not allow that plan to be successful. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sà. Ọ̀tá ò fẹ́ kó wà láyé ìwọlélẹ̀ ní first Sunday in the month of August. Ẹni tọ́ta ti fẹ́ pa láti January tó yìí wà láyé dídí August. Ó mọ̀ pé Ọlọ́run ni. Ẹ pe orúkọ Jésù sà. Torí tí ò bá ti wá lọ pé orúkọ, wherever you are watching me from, ẹ tú ara ní ká ní gbogbo ibi tẹ́ ẹ bá wà. Ẹ̀yin tẹ́ wà ẹ gbọ́ra dànù sáà. Bẹ́ẹ̀ni, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó jẹ́ káyé mi ó rí bí ọ̀tá ṣe fẹ́ orí. Ó jẹ́ kí ilẹ̀kùn ibojì ó jẹ́ kó ṣí fún mi lónìí. Bẹ́ẹ̀ni, ẹ mọ̀ pé ilẹ̀kùn kan ló ṣí ibojì. There is a door leading to the grave. Bẹ́ẹ̀ni, Ọlọ́run ni òjò ń ṣí fún ẹ. Kí ni ilẹ̀kùn ibojì? Ilẹ̀ ni. Tó bá ti gbẹ́lẹ̀ yẹn wọ́n ti ṣí. Bó bá ti dáàbò padà wọ́n ti tilẹ̀kùn yẹn nìyẹn. Ọlọ́run tí ò jẹ́ kó ṣí fún ẹ. There are some people they have opened the ground for them. Wọ́n ṣílẹ̀kùn ibojì fún wọn. Nígbà tó gbé wọn síbẹ̀ kò sán padà, wọ́n dẹ̀ tilẹ̀kùn yẹn padà. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tí ò jẹ́ kó ṣílẹ̀kùn ibojì fún wọn. Wọ́n ò ṣílẹ̀kùn ibojì fọ́mọ rẹ. Wọ́n ò ṣílẹ̀kùn ibojì fún ìyàwó rẹ. Wọ́n ò ṣílẹ̀kùn ibojì fọ́kọ rẹ. Bàbá wòlíì náà tún ṣàmì tó le. Ẹnìkan ṣàmì nígbà tí bàbá wòlíì àwọn tí àwa tún dàgbà sí lọ́wọ́ bí wọ́n bá lè ṣàmì tó le báyìí ìwọ tó bá wá ṣàmì next turn lọ́rọ̀ rẹ kù sí o especially ẹ̀yìn tẹ́ wà nígbà tẹ́ ẹ̀ bá ṣàmì pẹ̀lú àṣẹ Olódùmarè Ọlọ́run òkúrò Jésù mo fi gbàdúrà Ọlọ́run bàbá mi Samuel òní mo fi gbàdúrà Ọlọ́run àpọ́sù Ayọ̀délé Babalọ́lá mo fi gbàdúrà ilẹ̀kùn tó ṣíbojì ní èyí tó kù kọ́dún yìí parí àtẹ̀mí àti wà àtẹ̀mọ́ àtẹ̀bí wa lórúkọ Jésù wọn ò ní ṣí fún wa. Sàmì kò ní túmọ̀ sà mo ní ilẹ̀kùn tó ṣíbojì kọ́kọ́rọ́ tó ṣí mọ́ṣúárì mọ́tò tó máa ń gbé èèyàn wọ mọ́ṣúárì ẹni sàmì tó wá ṣe ẹ̀ ní 41 times àtiwọ́ tó ṣe àtiwọ́ tó ṣe lórúkọ Jésù ó yá wọn ò ní ṣí fún wa o ilẹ̀kùn tó ṣíbojì sẹ́ kọ́kọ́rọ́ tó ṣí mọ́ṣúárì lórúkọ Jésù wọn ò ní ṣí fún ọ. Oh my God, ẹ̀yin tẹ́ wà ní ẹ ṣàmì jẹ́ àwọn tó wà níbàá lọ mo ní kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn mọ́ṣúárì bó o bá ṣàmì the door leading to the mortuary I prophesy it will not be open for you in Jesus name. Mo ní wọn ò ní ṣílẹ̀kùn yẹn fún ọ mo ní wọn ò ní ṣí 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 fún ọ. Ẹ jẹ́ àyìn Olúwa mo dúpẹ́ lọ́wọ́ ò jẹ́ kí ìfẹ́ ọ̀tá ṣẹ mi mọ́ lára. You did not allow the will of my enemy to be fulfilled. Then ẹ gbọ́ kankan ni Bíbélì sọ kankan ó ní pé àwọn ò ní jẹ a ò ní mu títí a máa fi ṣe kí ni a máa fi bú Paul. Let me tell you ìwọ ló mọ̀ your enemy are going to hunger strike because of you. Ọ̀tá rẹ̀ ń gbàwẹ̀ nítorí ìtì ẹ̀sà ìwọ ló mọ̀ o ẹ rò pé àwa Kírísítẹ́nì nìkan là ń gbàwẹ̀ àwọn ẹlẹ́mìí òkùnkùn ń gbàwẹ̀ àjẹ́ ń gbàwẹ̀ àwẹ̀ tí wọ́n gan tún fẹ́ lé ju tàwa lọ ṣèbí tó bá ti ṣe díẹ̀ sí ebi a tún máa pa wà nígbà dáàdi ẹ má bínú ìyìn lè gba àwẹ̀ yẹn púpọ̀ mọ́ ẹ jẹ́ lọ break ṣùgbọ́n èmèrè oṣù àjẹ́ àwọn lè lọ bíríbírí 21 days nítorí wọ́n fẹ́ ba ayé èèyàn kan jẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ ni àwọn wòlíì èké ni the prophet of Baal they said we are not going to eat nor drink because we want to capture Paul wọ́n náà wọ́n ní jẹ for 40 days ẹ lọ ṣé ìwọ lè gba àwẹ̀ 40 days nígbà
àwọn kan àwọn ẹlẹ́mìí òkùnkùn dẹ̀ wọnú ìmùlẹ̀ wọ́n ní pé náà àwọn ò ní jẹ nítorí a fẹ́ borí èèyàn kan ẹja dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. àwọn kan ń gbàwẹ̀ òdì tí you don't know. Some people are going into occultic fasting and prayer because of you that ẹjẹ́ mú ẹni ẹjẹ́ ń gbàwẹ̀ nítorí tiẹ̀ ẹ̀yin àjẹ́ ẹ fi lé mi lọ́wọ́ mo fẹ́ borí ẹ̀ ṣùgbọ́n náà jẹ́ kí àwẹ̀ wọn kó wà wasted. Dúpẹ́ yẹn lọ́wọ́ Ọlọ́run. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. àìlè sọ̀rọ̀ ẹ̀yin náà nìkan. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. ó jẹ́ kí ìfẹ́ ọ̀tá ó ṣẹlẹ̀ mi lórí. I give thanks to you that you didn't allow the will of my enemy to be fulfilled over my life, over the life of my family, over the life of my children. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ. ó jẹ́ kí ìfẹ́ ọ̀tá ó ṣẹlẹ̀ mi lórí. ó yẹ ẹgbẹ́ òkú. ẹ ṣé Olúwa ṣe ó jẹ́ kí ìfẹ́ ọ̀tá mi ó ṣẹ. ó jẹ́ kí ìfẹ́ ọ̀tá ṣẹlẹ̀ mi lórí. ẹ ṣé Olódùmarè ayérayé ṣé mo dúpẹ́ mo gbé ọ̀gá. Thank you Holy Spirit, blessed be your holy name. ó ṣé mo dúpẹ́. ẹjẹ́ àjọ akọrin tí mò ń gbọ́ yìí mo ò mẹ́ni tó ní o ṣùgbọ́n I want you to sing that song. ẹ̀yin tẹ́ wà online ẹjọ́ ẹ máa bí. Oh my God, Mama Adédèké ẹlẹ́tí ṣe 66 times látòní lọ ìfẹ́ ọ̀tá ò ní ṣe lára yín. àtẹ̀yìn àti gbogbo àwọn tó wà online yìí àtẹ̀yìn tẹ́ ń bá mi ṣí rẹ̀ lórúkọ Jésù ìfẹ́ ọ̀tá ò ní ṣe láyé yín o. kí lórí náà mo fẹ́ kó o kọ́ dáadáa o. ó ní mo dúpẹ́ tèmi o mo ṣọpẹ́ tèmi. ẹ̀yin dábàá wà mí dábàá sí mi ẹ̀jọ̀ ẹ̀bí yẹn kẹwàá sí mẹ́yìn. ẹni tó wà láyé ni o Olúwa ò ṣe fún mi o bàbá. mo ní mo dúpẹ́ tèmi o mo ṣọpẹ́ tèmi o ẹni tó dá sí ló yege ẹni tó wà láyé ni o Olúwa ò ṣe fún mi o bàbá. bẹ́ẹ̀ni ẹni tó wà láyé ló ṣe kí ni ló yìn ọ́. bẹ́ẹ̀ni ẹnìkan ṣàmì ní èyí tọ́dún yìí kù kó parí lórúkọ Jésù wọn ò ní túfọ̀ rẹ. ẹ wo ẹni tó lọ̀rọ̀ yẹn tó máa ṣàmì sà. In the remaining days left in year 2020, I prophesy as you shout a louder amen, your obituary will not be pasted in the name of Jesus Christ. Ẹ wo obìnrin yìí ò ṣàmì, ọkùnrin yẹn ṣàmì, wàá wá táìpù àmì yẹn, you will shout amen and type that amen. I prophesy, I say, by the power in the name of Jesus Christ, in the remaining days of this year, your obituary will not be pasted in the name of Jesus Christ. Every covenant of gone too soon, nínú ayé ẹni tó táìpù àmì, nínú ayé mọ́mì tó ń bá mi ṣí ẹ̀rẹ̀, nínú ayé dáàdì tó ń bá mi ṣí ẹ̀rẹ̀, mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè, every covenant of gone too soon, I prophesy, God will destroy over your life in the name of Jesus Christ. Money, God will destroy over your life in the name of Jesus Christ. Covenant of gone too soon. Covenant bẹ́ẹ̀ ó ṣe ni láàánú. Àmú olódodo lọ ṣáájú ọjọ́ ibi. Lórúkọ Jésù, ó yá kò ní jẹ́ tiẹ̀. Oh my God, money kò ní jẹ́ tiẹ̀. Money kò ní jẹ́ tiẹ̀ sà. Mọ́mì kò ní jẹ́ tiẹ̀. Dádì kò ní jẹ́ tiẹ̀. Ẹ jẹ́ gbàdúrà, Olúwa gbà mí lágbàtán. Ṣé kí ni sà? Ẹ gbà mí ní àgbàtán. Ẹ ṣe kí ni yàrá? Bẹ́ẹ̀ni, God need to save you totally. Ẹ gbà mí lágbàtán. Bẹ́ẹ̀ni, oh Lord save me totally. Ẹ gbà mí ní àgbàtán. Ohun tó Olúwa ní ká fi jọ gbàdúrà láàárọ̀ ènìyàn, mo gbọ́ láàárọ̀ yìí, Olúwa sọ gbọ́ ọmọ sí ìwé Àìsáyà 59 verse 1. Nígbà tí mo wò wẹ̀, ó ní ọwọ́ Olúwa kò kúrú láti gbà wá. Bẹ́ẹ̀ni, that means ọwọ́ tó tó ní gbà. Bẹ́ẹ̀ni, ọwọ́ tó ṣe kí ni? Olúwa fi ọwọ́ ńlá rẹ gbà mí láàárọ̀ yìí. Hello sir, ọdún yìí ti tún lọ díẹ̀díẹ̀ o. This year is ìgbà wo la wọ 1.
kó o tó mọ̀ in the next 30 minutes báyìí that means attitude lo 12 hours nínú on the 2 o kò left with 12 hours again. Mo fẹ́ kó jẹ́ àjọ gbàdúrà olúwa gbà mí lágbàtán ọwọ́ olúwa gbà mí láàárọ̀ yìí fọwọ́ agbára rẹ gbà mí. Use your mighty hand to deliver me. Use your mighty hand to deliver me. Olúwa fọwọ́ agbára rẹ gbà mí o. Ẹ fọwọ́ agbára yín gbà mí. Ẹ fọwọ́ agbára yín gbà mí. Fọwọ́ agbára rẹ gbà mí. Ayé o. Ẹ fọwọ́ agbára yín gbà mí. Jésù. Fọwọ́ agbára rẹ gbà mí. Fọwọ́ agbára rẹ gbà mí. Jésù Olúwa wá. Ẹni tó táìpù àmì ìdá ẹni tó ṣàmì ní gbogbo ibi tó bá wà mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè ọwọ́ Olódùmarè tó tó ní ìgbà lórúkọ Jésù ó máa gba ayé rẹ. Oh my God, mo ń gbọ́ orin kan báyìí. Isaiah 59 verse 1. What does it say? Isaiah chapter 59 verse 1. Please, I want you to help me to share this program. Bẹ́ẹ̀ni, mo mọ̀ pé mo jọ bá mi kàn share rẹ̀. Tó o bá ti share rẹ̀ níbi 21 times. Jọ bí àwọn èèyàn wọlé. Isaiah 59 verse 1. Ó ní kíyèsí ọwọ́ Olúwa kò kú láti gbani. Láti gbani. Bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo láti ṣe kíni tí kì yóò fi gbọ́ èmi àti ẹ̀yin. Kí wá ló ṣẹlẹ̀? Kí ló dé tí Ọlọ́run ò tí gbà wá? Torí ẹ̀ lÓlúwa ṣe ní pé jẹ́ kí àwọn ọmọdé yìí jẹ́ kí wọ́n pè mí láàárọ̀ yìí mo fẹ́ gbà wọ́n. Bó o bá ṣàmì ọwọ́ Ọlọ́run máa gbà ọ́ láàárọ̀ yìí. Kí lórí náà? Ó ní gbanigbani tètè gbà mí là. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani Jésù jàre gbà mí o. Gbanigbani gbanigbani Jésù jàre gbà mí. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani Jésù jàre gbà mí o. Gbanigbani Jésù gbà mí là o. Gbanigbani Jésù jàre gbà mí. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani Jésù jàre gbà mí o. Olúwa gbanigbani Jésù jàre gbà mí. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani Jésù. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹ sọ̀rọ̀. Ẹni tó tó ní ìgbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. Gbanigbani Jésù jàre gbà mí o. Ẹni tó tó ní ìgbà. Jésù jàre gbà mí o. Ẹ jẹ́ pé Jésù Olúwa fi àánú gbà mí lágbàtán. Fàánú ṣe kí ni sà? Àdúrà bíi mẹ́ta bíi márùn-ún péré la máa gbà. Ṣùgbọ́n tí Ọlọ́run bá máa gbà ohun àkọ́kọ́ tó o gbọ́dọ̀ ṣe rere. Number 1, kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀. According to Isaiah chapter 59 verse 2, ó ní àìṣedéédé wa. Àwọn Olúwa kò kú ṣùgbọ́n àìṣedéédé yín ló yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run. Kí ló yà wá kúrò lọ́dọ̀ Ọlọ́run? Àìṣedéédé. Damn, Ọlọ́run ṣetán láti gbọ́ wa. The Lord is ready to answer our prayer, but our sin has taken us away from God. If God is going to answer you, if God is going to save you, number 1 thing you must do, you must run away from sin. O gbọ́dọ̀ ṣe kí ni? O gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀ sá. Ẹ jẹ́ àgbàdua. Olúwa fọwọ́ agbára rẹ gbà mí. Fọwọ́ agbára ṣe kí ni? Ẹ fọwọ́ agbára yín gbà mí. Fọwọ́ agbára rẹ gbà mí. Fọwọ́ agbára rẹ gbà mí. Lọ́wọ́ ogun tí mò ń dá nìkan jà.
From the battle I am fighting alone. Lord, use your mighty hand to deliver me. Use your mighty hand to deliver me. Use your mighty hand to deliver me. Olúwa gbà mí. Ayérayé o, fọwọ́ agbára rẹ gbà mí. Oh my God. Fọwọ́ agbára rẹ gbà mí. Ẹ fi ọwọ́ agbára yẹn gbà mí Olódùmarè. Ayérayé o. Ẹnìkan máa ṣàmísà látòní lọ ọwọ́ agbára Ọlọ́run tó tó ní ìgbà lórúkọ Jésù ó yá kó gba ayé rẹ. Lọ́wọ́ ogun tó ń dá nìkan jà tí ò múnú rẹ dùn, lọ́wọ́ ogun tó ń fi ọjọ́ orí rẹ ṣòfò, lọ́wọ́ ogun tó ń fi Ọlọ́run rẹ tó ń kẹ́gàn Ọlọ́run rárí rẹ, lọ́wọ́ ogun tó sẹ́dá aládùúgbà tí ò jẹ́ òjèrè àdúrà. Bí obìnrin yìí bá táìpù àmì, bí ọkùnrin yìí bá táìpù àmì, lórúkọ Jésù ọwọ́ agbára kó já ọgbà. Mo ní ọwọ́ agbára kó já ọgbà. Gbogbo ẹ̀yẹn tẹ́ ń ṣàmì nílé lóko ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, lórúkọ Jésù ọwọ́ agbára Ọlọ́run ó yá kó já ayé rẹ gbà. Mo ní ọwọ́ agbára Ọlọ́run kó já ayé rẹ gbà. Number 2 thing that you need to do. If the mighty hand of the Lord is going to save you, what is the number 2 thing? Number 2, gba òfin Ọlọ́run gbọ́ kó o sì tẹ̀lé àṣẹ rẹ̀. Ṣé kí ni? Gba òfin Ọlọ́run gbọ́ kó o dẹ̀ tẹ̀lé. A lot of people, they know the laws of God, but they did not follow it. Wọ́n gba òfin Ọlọ́run gbọ́, wọn ò tẹ̀lé àṣẹ rẹ̀ sà. Bẹ́ẹ̀ni, wọ́n ṣe kí ni? Wọ́n gba òfin Ọlọ́run ṣùgbọ́n wọn ò ṣe, wọn ò rìn ní ọ̀nà rẹ̀. It is another thing for you to hear. It is another thing to follow the instruction of God. According to Deuteronomy 28, ó ní bí ẹ̀yin bá farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run yín tí ẹ sì ń ṣe àṣẹ rẹ̀ gbogbo. That means you can hear, but if you fail to follow his commandment, your life will still be stagnant. Ẹlòmíì lè máa gbọ́, o ti ń gbọ́ látọdún ìmáàmù ọtí má ṣàgbèrè má ṣàwó, ṣùgbọ́n ò ń gbọ́ ní ṣùgbọ́n ò fetí sí, ò ṣe. Ó dejọ́ tó o bá ṣe kí ọ̀rọ̀ rẹ̀ ó tó dayọ̀ sà. Deuteronomy 28 verse 1 to 14. Bí ẹ̀yin bá fi ara balẹ̀, tó o bá gbóhùn Olúwa rẹ tí o sì ń rìn ní ọ̀nà rẹ̀ tó ń ṣe àṣẹ rẹ̀ gbogbo, ìbùkún ló máa jẹ́ fún ọ. That means tó o bá ṣe àṣẹ rẹ̀ dandan ni èèyàn lè dẹ́ni ìbùkún. Such a prayer will be in vain. Ẹ jẹ́ àgbàdua ọjọ́ tí ń lọ. Ẹ pe Jésù ẹni tó ń lo agbára lórí ayé mi. Ẹni tó ń lo agbára òkùnkùn lórí ayé mi. Olúwa bí agbára rẹ̀ wò. Olúwa ṣe kí ni sà? Ẹni ń lo agbára òkùnkùn lórí mi. Ẹni tó ń lo agbára òkùnkùn lórí mi. Olúwa bí agbára rẹ̀ wò. Ṣagbára rẹ̀ dasán. Whosoever uses strange power over my life, that have used it to stagnate my life, oh Lord, destroy their powers today. Olúwa bí agbára wọn wó lórí ayé mi. Gbogbo ẹni lo agbára òkùnkùn lórí mi. Bàbá o. Ẹ bí agbára wọn wò. Ẹ bí agbára wọn wò. Pẹ̀lú àṣẹ Olódùmarè látòní lọ ẹni lo agbára lòkùnkùn lórí ayé rẹ bó o bá ṣàmì agbára wọn kó dasán. Ìmọ̀kímọ̀ kò má gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ni ó forí ara rẹ̀ gbé. Gbogbo ìbọn òkùnkùn lórí rẹ, every gathering of darkness over your life, bó o bá ṣàmì tó o sì ń táìpù àmì tó o sì ń bá mi ṣí ẹ rẹ̀ látòní lọ ara iná kó tún wọn ká. Sọ wípé ara iná tún wọn ká.
sọ̀rọ̀ yẹn pé àrá iná tú wọn ká. Mo ní sọ̀rọ̀ yẹn dáadáa pé àrá iná tú wọn ká. Níbi tá a ti ń dáná ogun lé mi lórí. Níbi tá a ti ń dáná ogun lé mi lórí. Àrá iná máa tú wọn ká o. Àrá iná máa tú wọn ká o. Àrá iná máa tú wọn ká o. Bó o bá ṣàmì gbogbo ìpéjọpọ̀ tó lòdì sí ayé rẹ, every gathering against your life, against your progress, against your upliftment, bó o bá ṣàmì lórúkọ Jésù iná tú wọn ká. Oh my God, mo ní iná tú wọn ká. Mo ní iná tú wọn ká. Mo ní iná Olúwa kó tú wọn ká. Kí ni ohun ìkẹta tó o máa ṣe? Ṣetán láti gbàdúrà tó le. Philippians chapter 4 verse 6. Only the prayer of the righteous availeth more. Àdúrà olódo ó ń ṣe kí ni? Ó ń ṣiṣẹ́ agbára. Wàá ṣetán láti ṣe kí ni? Wàá gbàdúrà tó le sà. Bí nǹkan tí mo sọ lánàá, ogun tó le, àdúrà tó le ló nídìí. Ogun tó ṣe kí ni? Ogun tó le jọjọ́ orí mi lọ. Ìṣòro tó le jọjọ́ orí mi lọ. Jésù olùgbàlà bá mi gbẹ̀sẹ̀ lé. Ó yá ogun tó le. Ìṣòro tó ga jọjọ́ orí mi lọ. Jésù olùgbàlà bá mi gbẹ̀sẹ̀ lé. Ọ̀gá tó bá máa pàtẹ́wọ́ jẹ́ kí àtẹ́wọ́ rẹ bá àwọn tó ń pàtẹ́wọ́ mu. Sórí, I want you to put that song in practical. Wàá máa sórí bá a ṣe ń sọ̀rọ̀ ẹni mo láńgẹ́lì yẹn gbé orin yẹn wá. Mi ò mẹ́ni tó ní ṣùgbọ́n wàá put it into practical. Ọwọ́ rẹ̀ á máa sọ ní méjì. Wàá wá máa tẹ ogun yẹn mọ́lẹ̀. Bẹ́ẹ̀ni, ogun tó le jọjọ́ orí mi lọ. Ìṣòro tó ga jọjọ́ orí mi lọ. Jésù olùgbàlà bá mi gbẹ̀sẹ̀ lé. Ó yá ogun tó le. Ṣé bó ṣe lè sọ̀rọ̀ rẹ̀? Jésù olùgbàlà. Ọlọ́run Sunday àkọ́kọ́ nínú oṣù kẹjọ o. Ogun tó ti bá mi bọ̀ láti January jọjọ́ òní. Ogun tó le jọjọ́ orí mi lọ o. Ìṣòro tó ga jọjọ́ orí mi lọ. Jésù olùgbàlà bá mi gbẹ̀sẹ̀ lé. Sọ̀rọ̀. Ìṣòro tó ga. Jésù olùgbàlà. Ó kù ṣẹ́jú díẹ̀ o. Ó dẹ̀kùgbà méjì tá a máa kọrin lọ. Ogun tó le jọjọ́ orí mi lọ. Ìṣòro tó ga jọjọ́ orí mi lọ. Jésù olùgbàlà bá mi gbẹ́sẹ̀ lé. Ọ̀yá ogun tó le. Obìnrin ò tí sọ̀rọ̀. Jésù olùgbàlà bá mi gbẹ́sẹ̀ lé. Ìṣòro àìlọ́kọ, ìṣòro àìbímọ, ìṣòro mọ́ra láàánú, ìṣòro kánọ́kọ̀ tọ́ta tó rán mìíràn, ogun tó le jọjọ́ orí mi lọ o. Ìṣòro tó ga jọjọ́ orí mi lọ. Jésù olùgbàlà bá mi gbẹ̀sẹ̀ lé. Ó yá. Ìṣòro tó ga. Jésù olùgbàlà. Jésù olùgbàlà bá mi gbẹ̀sẹ̀ lé. Ẹ sọ̀rọ̀. Jésù olùgbàlà bá mi gbẹ̀sẹ̀ lé.
sọ̀rọ̀ kó dábàá yìí o. Ogun tó lélele. Jésù olùgbàlà bá mi gbẹ̀sẹ̀. Ẹjọ́ ẹjẹ́ gbàdúrà yìí, kí ni nǹkan ìkẹrin tó o gbọ́dọ̀ ṣe? Tó o bá mọ̀ pé o fẹ́ jẹ́ kí ọwọ́ Olúwa gbà ọ́, múra láti rú ẹbọ tí ó lè rú Ọlọ́run sókè. Be ready to make a sacrifice that can provoke God. Bẹ́ẹ̀ni, ṣé kí ni sà? Rú ẹbọ tó lè rú Ọlọ́run sókè. Bẹ́ẹ̀ni, Abraham rú ẹbọ tó rú àwọn áńgẹ́lì sókè. Anna rú ẹbọ, ó ní Ọlọ́run tó o bá ti fún mi lọ́mọ, I'm going to give back the child to you. Ó rú ẹbọ tó rú Ọlọ́run sókè. Bẹ́ẹ̀ni sà, tó o bá máa jí ọwọ́ Ọlọ́run bá máa gbàyàn sà, o gbọ́dọ̀ ṣetán àti rú ẹbọ tó rú Ọlọ́run. Ó máa rú Ọlọ́run sókè. Ẹ jẹ́ gbàdúrà bíi mẹ́ta tó kù. I want you to write your house address. Kọ sínú paper, má kọ sójú screen o. Kọ sínú paper, má dẹ̀ gbàdúrà sí. Ẹ jẹ́ pé Jésù, Olúwa níbi tí wọ́n ní kò sọ́nà fún mi. Olúwa lànà àbáyọ. Ẹ ṣe kí ni sà? Níbi tí wọ́n ní kò sọ́nà fún mi. Ayérayé lànà àbáyọ. Lànà àbáyọ fún mi. Lànà àbáyọ fún mi. Where they say there is no way, oh Lord, make a way out of there. Níbi tí wọ́n ní kò sí ọ̀nà àbáyọ fún mi. Olúwa lànà àbáyọ. Olúwa lànà àbáyọ. Níbi tó ní kò sọ́nà. Olúwa lànà àbáyọ fún mi látòní lọ. Olúwa lànà àbáyọ fún mi. Ẹnìkan máa ṣàmì. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Ọwọ́ tó tilẹ̀kùn on the one, ọwọ́ agbára tó ṣílẹ̀kùn on the two. Níbi gbogbo tí wọ́n ní kò sọ́nà fún ẹ mọ́ tẹ́lẹ̀. Okay, ilé ọmọ tó ní kò lè gba ọmọ yẹn. Ọmọbìnrin tí wọ́n ní kò lè lọ́kọ yẹn. Oh my God. Ọkùnrin obìnrin tí wọ́n ní kò ṣiṣẹ́ fún yẹn. Bó o bá táìpù àmì ní gbogbo ibi tó o bá wà, tó o ṣàmì tó lé ọwọ́ tó tilẹ̀kùn on the one, ọwọ́ àánú tó wá ṣílẹ̀kùn on the two, kí a tó ṣílẹ̀kùn on the three, lórúkọ Jésù ibi tí wọ́n ní kò sọ́nà, ó yá ọ̀nà kó là fún ẹ níbẹ̀. Mo ní ọ̀nà kó là fún ẹ níbẹ̀. Mo ní ọ̀nà máa là fún ẹ níbẹ̀. Mọ́mí dáàdì, mo ní ọ̀nà kó là fún ẹ níbẹ̀. Níbi tí wọ́n ti ní kò sọ́nà fún ẹ sà, níbi tó ti ní kò sọ́nà fún ẹ mà, mo wí bí wòlíì Olódùmarè, Ọlọ́run àwọn bàbá mi ni mo pè. Bó o bá ṣàmẹ́sà lórúkọ Jésù, ọ̀nà kó là fún ẹ. Ẹgbẹ́ mi, ọ̀nà kì í dín mọ́jọ́ kó má yọ, ọ̀nà kì í dín mọ́rùn kó má yọ. Gbogbo ọ̀nà táyé ti dín mọ́ ẹ tẹ́lẹ̀ látòní ọjọ́ kejì Sunday àkọ́kọ́ nínú oṣù kẹjọ, bó o bá ṣàmì, ó yá ọ̀nà yẹn kó là. Oh my God, mo ní ọ̀nà yẹn kó là fún ọ. Mo ní ọ̀nà yẹn kó là fún ọ. Mo ní ọ̀nà yẹn kó là fún ọ. Ẹ jẹ́ gbàdúrà kan tó kù yìí, ẹ sọ fún Ọlọ́run, ọwọ́ wo ló dínà mọ́ mi? Ó yá ẹ máa gbẹ sọnù. Ọwọ́ tó dínà ọmọ mọ́ mi. Ó yá máa gbẹ sọnù. Ó yá ẹ máa gbẹ sọnù. Ẹ máa gbẹ sọnù. Ọwọ́ tó dínà àti lọ́kọ mọ́ mi. Ọwọ́ tó dínà àti níyàwó mọ́ mi. Ọwọ́ tó dínà àti ṣàṣeyọrí. Ọwọ́ tó ní mi ò ní rọ́mọ tèmi gbẹ́jọ́. Ọwọ́ tó ní kí n ṣàṣedànù. Ọwọ́ tó ní mi ò ní lọ jìnnà. Ọwọ́ tó ní mi ò ní ṣe rere. Ọwọ́ tó ní mi ò ní níṣẹ́. Ọwọ́ tó ní mi ò ní dìde. Ó yẹ ẹ máa gbẹ sọnù. Àtọwọ́ àtọlọ́wọ́. That means both the owner of the hand and the hand. Let them dry up by fire. Let them dry up. Or every hand that say I will never conceive. Every hand that say I will never have my home baby. Every hand that say I will never move forward in life. Every hand drawing me backward. Every hand that say I will never get my own job. Every hand that say I will never get my document. Dry up by fire.
ọwọ́ tó ní mi ò ní rí dọ́kúmẹ́ǹtì lóyìnbó gbà. ọwọ́ tó ní mi ò ní ṣe rere. ọwọ́ tó ní mi ò ní làlùyọ. ó yá máa gbẹ o. ọwọ́ tó ní mi ò ní bímọ. ẹ̀yin abiyamọ ọwọ́ tó láwọn ọmọ mi ò ní ṣe rere. ọwọ́ tó dá àwọn ọmọ mi dúró sójú kan. wàá wá máa fi kọ́ra sọ̀rọ̀ yẹn ó yẹ ẹ máa gbẹ sọnù. ṣé ẹ̀yin mọ́mì ni mo fẹ́ jẹ́ kẹ́ fi kọ́ra yẹn gbàdúrà jù. ẹ̀yin tẹ́ ẹ mọ experience the experience you go through in the labour room. kò sóbìnrin tó wọ labour room tó fẹ́ ní jáde rí tó fẹ́ ní bímọ. tó bá bímọ tán ló máa ṣẹ̀ máa rẹ́rìn ṣùgbọ́n nígbà tó bá bímọ yẹn ara máa ní ìnira labour room yẹn mo fẹ́ kó fi gbàdúrà. ta ló ní pé gbogbo ọmọ tó ti lù mí jáde òní wọn ní ṣe rere. ẹjọ ẹ̀yin abiyamọ ẹ̀yin tẹ́ wà ńlá ẹjọ fi kọ́ra sọ̀rọ̀ àwọn abiyamọ tó wà mí báyìí wọ́n ti jẹun láàárọ̀ yìí ilẹ̀ dè ṣẹ̀ mọ́ ni wọ́n ti jẹun láàárọ̀ so oúnjẹ ti dí wọn lọ́nà fún. ta ló ní gbogbo ọmọ tó ti lù mí jáde òní ṣe rere. ọwọ́ tó dá ìṣerere dúró lára àwọn ọmọ tí mo bí. ó yẹ ẹ máa gbẹ sọnù. ẹ máa gbẹ sọnù. ẹ máa gbẹ sọnù. ẹ máa gbẹ sọnù. ọwọ́ tó ní mi ò ní bímọ. ọwọ́ tó ní mi ò ní gba promotion. ọwọ́ ìkà tó ní mi ò ní ríṣẹ́. ọwọ́ tó já mi kulẹ̀. ọwọ́ tó ń dá mi padà sófo. ó yẹ ẹgbẹ́ dànù. ó yẹ máa gbé sọnù. Dry up by fire in the name of Jesus Christ. ó yẹ máa gbé sọnù. Olúwa wa. ẹ jẹ́ gbàdúrà yìí. ẹ jọ please just write that address now. After this prophetic declaration we are praying, I will pray on that house. bẹ́ẹ̀ni ẹ jẹ́ gbàdúrà ojú tó ń ṣọ́ mi tó tún ṣọ́ ire ayọ̀ mi. bẹ́ẹ̀ni as we are praying the Lord show me a revelation. mo rí ojú yẹn bẹ́ẹ̀ni ó wá dàbí ojú tí wọ́n ti make up ó wá dàbí ojú òkùnkùn bẹ́ẹ̀ni bí mo ṣe rí nìyẹn. Olúwa sọ mo wá wò pé Olúwa kí ló túmọ̀ sí. The Lord told me this is the evil eyes that is monitoring everything that they are doing in life, that nothing they will do that will become successful. ẹ jẹ́ sọ fún Ọlọ́run Olúwa ẹ ti igi bọ ojú òkùnkùn. tí ilẹ̀ má sọ̀rọ̀ ṣọtìgbọ́ má ṣe kí ni má sọ̀rọ̀ ẹ ṣe kí ni sà. ẹ ti igi bọ ojú òkùnkùn. Olúwa ti igi bọ ojú òkùnkùn. Olúwa ti igi bọ ojú òkùnkùn. Every evil eyes assigned to monitor me, Lord, blindfold them suddenly. ẹ ṣe kí ni sà. ẹ ti igi bọ ojú òkùnkùn. ẹ ti igi bọ ojú yẹn. ẹ ti igi bọ ojú yẹn. gbogbo ojú òkùnkùn tó ń ṣọ́ mi ṣọ́ ire ayọ̀ mi. gbogbo ojú òkùnkùn tó ń ṣọ́ ire ayọ̀ mi. Olúwa máa fọ́ ojú yẹn o. Olúwa máa fọ́ ojú yẹn o. ẹ ti igi bọ ojú yẹn o. Blindfold every eyes. Every eyes monitoring my success. Every eyes monitoring failure in my life. Oh Lord, blindfold that eyes. Olúwa máa fọ́ ojú náà. Ayé o. Olúwa máa fọ́ ojú òkùnkùn yẹn. Máa fọ́ ojú òkùnkùn yẹn. Máa fọ́ ojú òkùnkùn yẹn. Olúwa máa fọ́. Olúwa máa fọ́. Olúwa máa fọ́. Olúwa máa fọ́. Ayé fọ́ ojú òkùnkùn. Olúwa máa fọ́ ojú òkùnkùn. Olúwa fọ́ ojú òkùnkùn náà lórúkọ Jésù. Olúwa máa fọ́. Mo wí pẹ̀lú àṣẹ Olúwa gbogbo ẹ̀yin tẹ́ wọn aláì tẹ́ ń ṣàmì àtẹ̀yin tẹ́ wọn àmì tẹ́ ń ṣàmì gbogbo ojú tá a yàn tì yín tó ń ṣọ́ yín ṣọ́ ire ayọ̀ yín. Every evil eyes assigned to monitor you tó lóòní lóyún tó lóòní bímọ oh my God tó ní gbogbo ọmọ tó bí òní ṣàṣeyọrí. Every evil eyes monitoring failure that said nothing good will come out of your life. Every evil eyes assigned to monitor you that is bringing you down at the point of success. If your amen can roar like thunder, I prophesy that eyes
God will blindfold them in the name of Jesus Christ. Ojú òkùnkùn tó ń mọ́nítọ̀ ẹ̀ sàmà látòní lọ Ọlọ́run kó ti gí bojú náà. Ó yá kó o rọ́nà lọ. Ọ̀rọ̀ rẹ̀ dẹ̀ dayọ̀. Kò dẹ̀ yí padà. Àmì mẹ́ta tó nítumọ̀ Jésù Olúwa wa. Ṣé ẹ ti kọ àdírẹ́sì yín jáde? Don't write it on the screen. Please, we have to be very conscious of that. Don't write it on the screen. Just write it in a paper. Then. Mo wí pẹ̀lú àṣẹ Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń kọ àdírẹ́sì ilé yín yẹn jáde. Ogun tó wà nínú ilé ná sókè. Oh my God, ṣe lọ. Ná sókè. Ogun tó wà nínú ilé yín yẹn. Àjọ̀nú tẹ́ jọ ń gbénu ilé. Tó sọ pé no, ohun rere ò ní wọlé yẹn. Bó o bá ṣàmì látòní lọ ilé Olúwa kó lè jáde. Every evil spirit that you are living together that you don't know, that say not, oh my God, ìyàlẹ́nu láre bí Olúwa ṣe sọ fún mi, you can travel abroad truly, but there is an evil spirit that might be used to monitor you from Nigeria, and they will pass it across to wherever you are staying there. Ilé tó gbà l'America is okay. The house you are living in America is okay. But they have catapulted an evil spirit to come and be monitoring you. And that evil spirit, you see, will be living with you. I prophesy every evil spirit that you are living together. Maybe you are in America, Russia, Italy. I don't know wherever you are watching me from. Maybe you are watching me from Dubai, UAE, Spain. Every evil power monitoring you that does not allow good things to locate you in that house. As you shout amen, the fire of the Holy Ghost will send them out in the name of Jesus Christ. Látòní lọ àjòjì ẹ̀mí tẹ́ jọ ń gbélé tí ò jẹ́ kí ire ó jọ wọnú ilé yín yẹn, tí ó ní pé kẹ́ ẹ máa ná gbogbo ilé tó wà lọ́wọ́ yín, tó ní ohun tuntun ò ní wọlé yín, bó o bá ṣàmì iná lè jáde. Ìgbà kejì rẹ̀ sà, àjòjì ẹ̀mí tẹ́ jọ ń gbélé tó náà ò ní bímọ nínú ilé yín, tó náà ò ní ra mọ́tò ńbẹ̀, tó jẹ́ kó gbé mọ́tò tó jẹ́ kó ra mọ́tò wọbẹ̀ ṣùgbọ́n dísìn tí ò ní mọ́tò mọ́. Àjòjì ẹ̀mí tẹ́ jọ ń gbélé tó náà owó rere ò ní ti ní ilé rẹ̀ jáde, bó o bá ṣàmì lórúkọ Jésù iná lè jáde o. Ìgbà kẹta tó gbẹ̀yìn rèé, látòní lọ ohun rere tí ò ṣẹlẹ̀ nínú ilé rẹ rí, látòní tí mo gbàdúrà fún ilé yẹn lórúkọ Jésù ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Bó ní ohun rere tí ò ṣẹlẹ̀ nínú ilé yẹn rí, látòní lọ tí mo gbàdúrà fún ọ̀sà tó o dẹ̀ ń gbàdúrà tó o dẹ̀ ń ṣàmì, bóyá òun táìpù àmì ni bóyá òun ṣàmì ni, ohun rere tí ò wọnú ilé yẹn rí, látòní lọ ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Èyí tí mo wí yẹn náà dẹ̀ fàánú dá Ọlọ́run kò yí padà. Jésù Kristi Olúwa wa. God bless you, sir. God bless you, man. This is what you are going to do. Bẹ́ẹ̀ bá ti dénú lé after this prayer now, ẹ mú iyọ̀ díẹ̀, ẹ bù sórí ẹ̀, ẹ sọ fọ́lọ́run látòní lọ gbogbo májẹ̀mú tí ò jẹ́ kó ohun rere wọlé yìí Olúwa bàjẹ́. Bẹ́ẹ̀ni kọ́lọ́run kó ṣe kí ni? You are going to put a little bit of salt in that address. Olúwa, this is my house. Bẹ́ẹ̀ni ẹ̀yin tẹ́ wà nílé landlord ẹ lè dá sí anywhere torí ẹ̀ mo lólúwa ṣe ní kékeré dá sínú paper wọ̀nyí. Olúwa látòní lọ I sanctify this house. Every covenant that does not allow good things to come into this house, Lord, destroy that covenant as from today. Olúwa ṣe kí ni? Bá májẹ̀mú yẹn jẹ́. Mo dẹ̀ mọ̀ pé pẹ̀lú agbára àti ìṣẹ̀dá Olódùmarè májẹ̀mú náà máa ṣe kí ni? Ó máa bà. You will see the vision you will begin to see. You will see the turnaround you are going to be experiencing. That's the way you are going to do it. God bless you, sir. Tó bá wá di alẹ́ má jẹ́ ká gbàgbé alálẹ́ la máa gbàdúrà sí èso yẹn. Bá ti gbàdúrà sí lálẹ́ àkọ́kọ́ wàá jẹ àti títí eléyìí tá gbàdúrà sí lálẹ́ àná àti jẹ à gbàdúrà sí mi lálẹ́ òní àtún jẹ lálẹ́ òní. Then we will be praying into the fruits. Then so I want you to get your fruit available tonight. Then 8 p.m. Nigerian time. 8 p.m. Nigerian time. Get your fruit available. We are going to pray into it. Mo gbàdúrà látòní lọ ọ̀rọ̀ rẹ máa já sáyọ̀. Mo ní lórúkọ Jésù mọ́mì dádì ọ̀rọ̀ rẹ máa já sáyọ̀. We are thanking God. Day 1 is already gone. Day 2 is going gradually. Olúwa ní kí n ká pàdé òun pẹ̀lú 21 days prayer and fasting. A ti bẹ̀rẹ̀ látàná kí a tó parí 21 days yìí mọ́mì àti dádì ẹ máa ní testimony. If you are just joining or you can partake in this program, partake in it. Bẹ́ẹ̀ni Olúwa ní every night a máa gbàdúrà sí èso yẹn 8 p.m. Nigerian time.
8 p.m. Nigerian time la máa pàdé ní alẹ́ 8 a.m. Nigerian time bẹ́ẹ̀ni so 8 p.m. Nigerian time we are going to meet again. Get èso yín available, any kind of fruit, pineapple, watermelon, the one that you love the most. Ṣáà get here bẹ́ẹ̀ni òun la máa gbàdúrà sí every night adé gbàdúrà sí títí tá a máa fi parí ìpàdé. Olúwa wá ní pé the last 3 days 19, 20 and 21 is going to be at the mountain. If today is your first time of joining us, subscribe to our YouTube page. Lórúkọ Jésù ẹ máa ní testimony. The YouTube page is Prophet Joshua Oni. That is the YouTube page. And I've been praying. The Lord said everybody should write their prayer request. And God have helped me. I've taken every of this prayer request. And this is it. I've been praying on it since yesterday. So I will pray on it for 21 days. Then I want to come send this one lórí WhatsApp. Why ignore it? And I cannot beg anybody for that. But I sent it to I sent a lot of people. I told them, a lot of people, I must send that. I sent it that everybody, please send your prayer request. But we won't send here. Could it too possible to ama Milara Lori? I will have gbàdúrà sí. Ben ne mo offend Jesu fún wa offend but one will reply. So I've taken the ones that I am able to take. But the thing gbàdúrà sí. Mo dem ma pé gbogbo ẹ̀yin tẹ́ ti kọ prayer request yín lórúkọ Jésù àdúrà yín máa ṣe tẹ́wọ́gbà. So let us meet 8 p.m. Nigerian time by God's grace. Lórúkọ Jésù ayé wa máa ní testimony. I love you all with the love of God. Don't forget the prayer line 08039462147. 08039462147. God bless you, sir. God bless you, ma. Do have a glorious Sunday. Bye bye, sir.